ọ̀rọ̀ àgbà bẹ́ẹ̀ ni kì í sọ̀rọ̀ àwàdà rárá ìwà farabalẹ̀ gbọ́rọ̀ àgbà gidi. ọ̀rọ̀ àgbà náà ni. bá a sọ̀rọ̀ nípa àgbàlagbà ní sọ̀rọ̀ tó lóye, àgbàlagbà ní sọ̀rọ̀ tó wúlò. ọ̀rọ̀ àgbàlagbà ò ṣe é fi. arákùnrin wa ń bí a kì í pè ní lákò ẹran ká sórí bòrò. ńgbọ́ ọmọ pò tí ì rẹ́dì kí ló dé tọ́ rẹ́dì. ńgbọ́ ọmọ pò tí ì ṣetán láti tọ́jú ilé, tọ́jú aya, tọ́jú ọmọ kí ló dé tọ́ dágbá lédìílé. ọwọ́ àbẹ́ lónìí ilé bí àlọ́la ṣùgbọ́n kẹ́ ẹ náwó fẹ́lẹ́rẹ́ kẹ́ ẹ sí fàájì lọ jẹyìn lógún. gbọ́ o èèyàn méjì ò kí ń pàdánù rọ o nígbà táwọn tó bá tọ́jú ilé tọ́jú ọmọ bá ń jẹun ọmọ kí ni wọ́n jẹ. tókété bá dàgbà tán ọmọ ẹ̀ ní mú ṣùgbọ́n kókété tó dàgbà ó ti fọ́mọ ẹ̀ lọ́mú. àwọn tó pè ọ́ ní bàbá rere bàbá kẹ̀ ń ló máa kọ́kọ́ fi ọ́ sí yẹ̀yẹ́. àwọn tó ń tẹ̀lé tó ń bá mú aṣọ ṣènáwó ni wọ́n máa padà fi ọ́ ṣẹlẹ́yà. tó o bá ti lówó mọ́ Fádèyí rí ò lè lóró mọ́ ọjẹ́ mọ́ tó ń ṣe. ọ̀rọ̀ àgbà.